mo kí gbogbo àgbàlú gbogbo ibikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ wa ọ̀rọ̀ wa ò ní pọ̀ but ojú wa ń ṣẹ̀jẹ̀ ní ìlú Nàìjíríà ojú wa ń ṣẹ̀jẹ̀ púpọ̀ tàdé ńlá tàbí àwọn òwe àgbàlagbà wọ́n ní tójú bá ń ṣe pin wọ́n ní a máa fi hàn ni ojú wa tó ń ṣe pin tó ń yẹ̀jẹ̀ afẹ́fihàn bàbá wa Lai Mohammed, Minister of Information if I'm not mistaken. Dájú wa Lai Mohammed ọ̀rọ̀ náà ti wá kàn yín báyìí ojú àwọn ọmọ Nàìjíríà ń ṣe pin ó ń ṣe ọ̀jẹ̀ ẹ̀yin dẹ̀ wà ń bẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa Káyọ̀dé welcome on board one love Dáyọ̀déjì nìyẹn èmi ò rí dáadáa I don't know anyway ẹ correct ẹ lọ́hùn Mr. K one love dáàdì wa Lai Mohammed tọ̀wọ̀tọ̀wọ̀ ni wọ́n fi pè yín o ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ òwe àgbàlagbà mi rí òṣìṣẹ́ tọkùnbọ̀ nìyẹn Tolúlọpẹ́ sorry àwọn letters yẹn small Tolúlọpẹ́ one love àbí màá ṣe rí dáadáa tó bá padà àwa ń pè yín dáàdì wa Lai Mohammed ẹ̀yin náà lẹ sọ pé àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́ ẹni gbogbo rògbòdìyàn ilé ayé yìí nílùú Nàìjíríà àwa fẹ́ fi ẹjọ́ yín a fẹ́ fi sùn yín dáàdì wa ẹ má bínú Minister of Information mi bàbá wa dáàdì wa Mr. Lai Mohammed Yusuf welcome on board àwa fẹ́ fi ọ̀rọ̀ kẹ́yìn náà kí ẹ rò sọ́tún kí ẹ rò sósì tó bá jẹ́ pé ó dáa bí ìlú Nàìjíríà bó ṣe ń lọ yìí àti bí nǹkan bó ṣe ń dàrú ní ìgbà títí yín níṣojú ẹ̀mí yín àwọn àbúrò yín ń jẹ̀yà àwọn ọmọ yín ń jẹ̀yà àwọn grandchildren ní wọ́n ń jẹ̀yà níṣojú yín dáàdì wa Lai Mohammed tọ̀ọ̀tọ̀ ní orí pé ó ẹ̀yin náà wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà lẹ́nu kí ìjọba má lè dìde sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ èyí tó ń dùn èmi lọ́kàn ni mo gbé wá fún yín dáàdì wa Lai Mohammed tèbí ẹni ẹ̀ lè lajú sílẹ̀ kí tàlùbọ́ àbí ta kínní kan kókó sí ẹ̀yin lajú sílẹ̀ tàlùbọ́ ń kó sí yín lójú dáàdì wa Lai Mohammed Minister of Environment ìlú Nàìjíríà ó dẹ̀ ń bàjẹ́ níṣojú yín má ṣe kékan fún yín o Àkàdísìkì lórúkọ tèmi ayékòótọ́ nǹkan táwa gbọ́ sétí díẹ̀ màá sọ díẹ̀ fún yín lórí ìjókòó yìí dáàdì wa Lai Mohammed gbogbo wa lóòótọ́ la vote fún pátì tó wà níbẹ̀ nísìnyí I'm not going to blame anybody kò dẹ̀ yẹ ká máa blame ara wa nítorí nígbà tí gbogbo wa ti mọ Buhari nígbà tó wà ní sójà àfi ìpè ojú tí bàbá yẹn tó fi ń lé kókókó nígbà sójà yẹn ló máa fi tún ìlú Nàìjíríà ṣe níjọ́ náà lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bá mi jà ló ń bú mi pé Buhari báyìí ni lágbájá báyìí ni pé Tàmọ̀dò báyìí ni mo campaign fún Buhari for the first time wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kò kí ń jóná mo campaign fún for the second time nígbà tí wọ́n gbé Buhari jáde gbogbo àkùsẹ́ tó wrong
are wrong rárá by voting Buhari in to be president. Èèyàn tó bá ń blame anybody òpònú ni cause are wrong. Torí àwa ta mọ Buhari nígbà yẹn àròkú bàbá yẹn ó máa tún Èkó ṣe. Èmi tẹ̀ ti rò pé Buhari iná máa wà ní ìgbà Buhari. Wọ́n tún jẹ owó mi, mo bet wọ́n jẹ owó mi. Mo sọ pé Buhari máa ṣe náà. Dáàdi wa Lai Mohammed ẹ̀yin ni mo ń fẹjọ́ sùn. Wọ́n á di pé ńgbà tí ìdájọ́ ẹ̀yìn gọ́fà máa dé kò sẹ́ni tó kọjá ìdájọ́ Ọlọ́run. Àsìkò pátì tó wà ń bẹ̀ yìí kò rọ ìlú lọ́rùn. Ìlú ò rọgbọ rárá. Ẹ wo àwọn doctors. Ẹ wo àwọn doctors. Dáàdi wa Lai Mohammed. Ẹ wo àwọn doctors. Ayọ̀délé One Love Sunday àbí I don't know. Ayọ̀délé àpò náà ni. Mo kí ẹ púpọ̀ púpọ̀. Ẹ wo àwọn doctors bó ṣe ń sá káàkiri. Ẹ wá ń fìyà ẹ fi ń jẹ àwọn aráàlú. Pátì yín tó wà ń bẹ̀ ẹ̀yin dẹ̀ ni Minister of Environment àbí Minister of Information whatever. Ẹ wo ìlú níṣojú yín Dáàdi wa Lai Mohammed. Ìlú dẹ̀ bàjẹ́ níṣojú yín. Ìlú ò dáa rárá. Gbogbo ojú títí wá dọ̀tí. Wọ́n na ọlọ́pàá bó ṣe wù wọ́n. Ọlọ́kadà ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn onímàrúwá ń ba mọ́tò èèyàn jẹ́. Wọ́n insult èèyàn bó ṣe wù wọ́n. Larry One Love. Wọ́n insult èèyàn bó ṣe wù wọ́n. Wọ́n bu everybody. Àdẹ̀dà níjọba. Àná níjọba Dáàdi wa Lai Mohammed. Ìlú ò dáa ní ìgbà pátì tó wà níbẹ̀ yìí. Kọ́ máa ta sandé ní 750 naira. Petrol tí wọ́n burúkú burúkú. Gbogbo nǹkan tó bá lọ sókè kò kí ń wálẹ̀. Ẹ wá wo èyí tó ń dùn èmi jù. Doctors. How many doctors? Bóyá 8,000 something doctors ni wọ́n ti kúrò ní ìlú Nàìjíríà. Wọ́n lọ sí Saudi Arabia. Wọ́n lọ sí Britain or whatever. Ẹ̀jẹ̀ lajú sílẹ̀ kí tàlùbọ̀ máa kó sí. Ẹ̀jẹ̀ lẹ́yìn Minister of Information. Ẹ̀jẹ̀ lajú sílẹ̀ kí ìjọba yìí kí Nàìjíríà máa sink níṣojú yín. Dáàdi wa Lai Mohammed. Ẹ̀yin náà wò gbogbo wọn ń sá lọ. Ẹ kàn ń fi ìjọba tó wà ń bẹ̀ yìí ẹ̀ ń fi àjẹ àwọn mẹ̀kúnnù. Èmi fẹjọ́ yín sùn yín ni o. Torí wọn ni a máa ń fẹjọ́ kàsùkàbí àbí màá tó tó ẹ tójú bá ń ṣe pin a máa fi hàn mò ń fi nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgbà ìjọba yín tó wà ń bẹ̀. Ìgbà ìjọba yìí ó ní wá lára lẹ́kọ̀ọ́ ni. Ó ní wá lára ní Nàìjíríà ni. Kí àwọn doctors àwọn ọmọ ọlọ́mọ tó kàwé tí wọ́n kàwé tí wọ́n fojú winá wàhálà ní ìgbà tí ò síná. Ẹ mọ years tí ò ti síná ni Dáàdi wa Lai Mohammed. Níná for the past 40 years ní Nàìjíríà. Kò sí ìjọba tó débẹ̀ tó lè ṣe iná. Nítorí ẹ̀ jẹ́ kí mi vote fún Buhari nìyẹn. Pé bàbá yẹn máa ṣe náà máa níná náà máa dá everything máa wà okay. Gbogbo yín tí ẹ wà nínú pátì yẹn ẹ jẹ́ kó ṣe Buhari nìkan kọ́ la máa blame. Torí kí la ṣe ní president, torí kí la ṣe ní vice president, each state ó ní governor, vice governor àbí assistant governor whatever wọ́n ní kíní kan. Each state
ní Nàìjíríà everybody ń ṣe bó ṣe wù wọ́n dẹ̀ lè dájọ́ fún wọn dáàdi wa Lai Mohammed tí bring ẹ̀yàn kankan to justice látìgbà tí Buhari tó ti wọlé àwọn justice àwọn yẹn ń gba bribe lọ bring one justice to fún judgement or whatever gbogbo àwọn tí wọ́n jí owó tí wọ́n ṣe everything mú kankan wá fún justice this government tó wà níbẹ̀ everybody wá bẹ̀rẹ̀ sí ṣe bó ṣe wù wọ́n ẹ̀jẹ̀ wà níbẹ̀ tí ẹ jẹ́ bàbá wa àbí uncle wa grandpa or whatever mo ṣe fọlá ní ẹ̀rín rí dáadáa or whatever kí ló dé àá fẹjọ́ sùn yín kí n tó gbé ìdájọ́ kalẹ̀ fún yín màá dẹ̀ tún ṣèké fún yín ẹ subscribe Aka Taiwo TV Aka Taiwo TV ẹ subscribe ẹ máa rí wa wò ẹ máa rí gbogbo ẹ àwọn program kan mo lè má wá sí live tá a máa ṣe tá a lè máa gbé sí YouTube ẹ má bínú ọ̀rọ̀ àwọn doctors yẹn ó jẹ́ nǹkan ìbànújẹ́ wọn ní Nàìjíríà ìjọba tó wà ń bẹ̀ lè sanwó òṣìṣẹ́ ìjọba tó wà ń bẹ̀ lè increase salary dẹ̀ lẹ́yìn Minister of Information ṣe pàdípàdí government àwọn tẹmọ̀ tí wọ́n ní IQ wọn ò ṣiṣẹ́ tí wọ́n mọ kankan ẹ bẹ̀rẹ̀ nítorí pé wọ́n vote fún ẹ bẹ̀rẹ̀ sí fi wọ́n síjọba tí ìlú òyìnbó bá ṣe bẹ́ẹ̀ ni ìlú òyìnbó ò ní move forward àwa lọ sí ìlú òyìnbó wọn àmọ́ wọn rí akọ máa pe a máa kọ application wọn dẹ̀ fún wa níṣẹ́ wọn ò rí wá rí o wọn kàn gba details your name date of birth where you live whatever wọn dẹ̀ fún wa níṣẹ́ but Nàìjíríà fún àwọn ọmọ wa tó kàwé tí wọ́n serve youth corps tí wọ́n jáde ìbẹ́ẹ̀ náà lọ sí school jáde wa Lai Mohammed ìbẹ́ẹ̀ lọ sí school ẹ wo wàhálà tẹ̀yìn náà ṣe the only government tó ṣiṣẹ́ tó dáa ní ìlú Èkó tí àwa wà yìí òun ni Baba Jákàndé ṣe free education ó kọ́ Jákàndé estate tó lọ káàkiri ní ìgbà tí Jagaban ẹ̀gbọ́n Tinubu ẹ̀yin gbogbo ẹ̀yin aríjẹ́ǹdì màdàrú ẹ̀ máa gbọ́ ẹ̀rí àwọn bàbá ní ẹ̀dì ẹ̀bà lókun ara òrókun ara òradìẹ nítorí ìjẹkújẹ tẹ̀ǹjẹ ìlú òdà níṣojú yín ẹ̀yin náà ń jẹ nínú ìyà náà. Baba Jákàndé free education free book free everything látìgbà tí ẹ̀gbọ́n Tinubu ti gba ìjọba ní Èkó no free education no Tinubu estate no anything kò sí Fashola estate kò sí Fashola free education kò sí Fashola whatever kò sí Fashola low cost houses for anybody Ambode náà débẹ̀ kò sí ìyẹn ò tẹ̀ ṣe anything eléyìí tó wá wà níbẹ̀ sìn Sanwó-Olú ìyẹn ọ̀tẹ̀ náà Sanwó-Olú ò lè ṣe anything because Èkó ti bàjẹ́ kí Sanwó-Olú tó gbà á torí nígbà tí mo dé mo rí pé Sanwó-Olú àfi tó bá ní àwọn good caucus ní Èkó ní Sanwó-Olú lè succeed ní Èkó táwa tó bá ní àwọn good caucus tí wọ́n máa support ẹ̀ láti move Lagos State forward tí ò dẹ̀ lé but Tinubu Sanwó-Olú ò ní good caucus pàdípàdí government ní gbogbo yín ṣe àti ti gómìnà wa tó wà bẹ́ẹ̀ Lagos State ò lè ever move forward tí party tó wà bẹ́ẹ̀ yìí ẹ̀gbọ́n mi ìdádì wa Lai Mohammed tọ́wọ́tọ́wọ́ lójú pé tí party bá ṣe ń rule àwa ní Èkó will collapse in 4 years or 8 years to come
Èkó will collapse tó yẹ pé party yìí Daddy wa Lai Mohammed ló wà bẹ́ẹ̀ o Èkó will collapse kò sọ́lọ́pàá ọ̀nà ọ̀dà gbogbo àwọn schools tí wọ́n ní bus tí wọ́n fi ń kó àwọn ọmọ lọ sí school gbogbo àwọn mọ́tò yẹn wọ́n ti dìjà lópin nítorí ọ̀nà ọ̀dà àwọn ọlọ́kadà àwọn èèyàn ò tẹ̀ ní license wọn ò níná ọ̀n nìkan ni wọ́n ní ariwo.com onímàrúwá ọ̀n nìkan ni wọ́n ní kò sí taxi kò sí good buses ẹ̀gbọ́n mi Lai Mohammed Daddy wa grandpa ẹ wá lajú sílẹ̀ àwọn doctors wọ́n kúrò ní ìlú Nàìjíríà bẹ́ẹ̀ yẹn ẹ̀jẹ̀ ní ẹni Minister of Information whatever Daddy wa Lai Mohammed nǹkan tìjú pátápátá gbáà ni nǹkan tìjú pátápátá gbáà ni ẹ wo doctors tí wọ́n ti kúrò ṣé báwo làwọn bàbá ṣe máa ń pòwe yìí wọ́n ní ẹyẹlé ló ń bá yín tàn tẹ́lẹ̀ tí adìẹ bá bá yín fọwọ́ sí tí Canada tẹ́ kó ń wé èèyàn burúkú tí Canada bá lè bẹ̀rẹ̀ sí fún àwọn doctors ní kọ́ wá sí ìlú yẹn ẹ̀sà ẹ̀yin kan máa jẹ́ nù ìyá yẹn o àwọn ọmọ yín ẹ̀gbọ́n mi Daddy wa granddad baba Lai Mohammed ẹ máa jẹ́ nù ìyá yẹn o tí ẹ bá dẹ̀ wá dúró jẹ nínú ìyá yẹn àwọn ọmọ yín tẹ bá fi sílẹ̀ máa jẹ bàbá ìyà lọ́wọ́ àwọn aráàlú mo ṣèké fún yín ni o Daddy wa Lai Mohammed àwọn ọmọ yín wọ́n á jẹ kọ́nọ́bọ̀ ìyà lọ́wọ́ aráàlú because ẹ ṣe dáadáa rárá ẹ lajú sílẹ̀ Juliana One Love Julie varieties ẹ lajú sílẹ̀ ìlú dẹ̀ ń collapse báyìí níṣojú yín ìlú dẹ̀ ń bàjẹ́ níṣojú yín ẹbẹ̀ ń wá sí ìlú òyìnbó àwọn ọmọ tó ń ṣe ìlú òyìnbó wọn ò tó yìn Daddy wa ní ìgbà tí Labour tí wọ́n ṣe ìranù bí pátì tó wà bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe ìranù lọ́wọ́ yìí nígbà tí Conservative ti gba pátì lọ́wọ́ wọn gba ìjọba lọ́wọ́ wọn ṣe rí pé Labour ò fojú kàn tí wọ́n bá máa gba ìjọba padà lọ́wọ́ pátì tó wà bẹ́ẹ̀ yìí pátì yóò tẹ̀ kò ṣe aráàlú ṣe wá lórí kankan kí wọ́n dé láti ìlú òyìnbó kó máa jìyà inú òkùnkùn ni mò ń sùn náà ǹdẹ̀ gbé ìlú òyìnbó for so many years ìlú òyìnbó lèmi ti campaign fún Fáṣọlá for the first time second time ìlú òyìnbó ni mo ti campaign fún Buhari ìlú òyìnbó ni mo ti campaign fún Sanwó-Olú Ambode ìlú òyìnbó ni mo ti campaign fún Sanwó-Olú so ẹ máa sọ fún mi pé I will campaign against this government Fáṣọlá nìkan ni ọmọ ọkọ tó tú Èkó ṣe gbogbo nǹkan tí Fáṣọlá dẹ̀ ṣe gbogbo ẹ̀ ló ti ẹ lọ sí bus stop tó wà ní gbogbo Ìkòròdú gbogbo ẹ ti rust pátì yín gọ́ọ̀mẹ̀ntì yín ẹ̀ tún ṣe gbogbo bẹ́ẹ̀ dọ̀tí wọ́n ń yàgbẹ́ sínú àwọn bus stop yẹn lóru gbogbo àwọn ọmọ ọ̀tá tó ń sojú títì lóru ẹ̀kọ́ ọlọ́pàá títa kọ́kọ́ gbogbo àwọn ọlọ́rọ̀ náà ọlọ́kadà ò nílé ẹlẹ́yìn Minister of Information Daddy wa Lai Mohammed it's not good sir ìbẹ́yìn lẹ sọ pé òwe àgbàlagbà ni tó ṣe bí òwe ẹni a kì í fihàn jo ìyàwó dì kó má lè gbẹ́dì ẹ̀sìn kò síṣẹ́ rárá iṣẹ́ dẹ̀ wà but because this government tó wà ń bẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe lè create job fún àwọn ọmọ universities tó wọ́n jáde tẹ̀ bọ́dà rárá gbogbo àwọn ọmọ tó study medicine tó study whatever àwa la mọ̀ la lè sọ pé nǹkan tó ju wọn rí torí àwa là ń lọ sí lut àwa là ń lọ gbé àwọn ọmọ ní lut àwa la rí bọ́ ṣe ń kadá àwa la rí bọ́ ṣe ń kàwé àwọn nursing àbí school of nursing ṣé o ṣe rántí ṣé Ìkòyí àbí Kòrò àbí mi ìlẹ̀ rántí tó àmọ́
ẹ wá sọ fún wa gbogbo àwọn ọmọ náà kàwé tán wọ́n bẹ̀rẹ̀ sí ń pààyàn anyhow wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣèyàn léṣe anyhow dájú wa láì mọ̀ àmì mo sọ fún yín o mo ṣèké fún yín ni o ẹ máa tó stage each of you tẹ bá lọ lóyìnbó wọ́n máa nà yín padà ni mo fẹ́ play nǹkan kan fún yín dájú wa bọ̀ kí n tó play ẹ̀ nǹkan yẹn fún yín ẹ jẹ́ kákọ̀ yà níbì kan nǹkan tó ní nílé ayé yìí ni oúnjẹ tó bá ń jẹ mo fi àsìkò yìí gbogbo ẹ̀yin ti Britain Yeye special kitchen Yeye special kitchen Tóyìn Ṣogúrú Yeye of London caterer lòun náà oúnjẹ Yeye náà dáa àwọn ṣe oúnjẹ káàkiri gbogbo pati ni Britain làwọn wà Yeye special kitchen làwọn jẹ́ wọ́n wà lórí Instagram wọ́n wà lórí Facebook wọ́n wà lórí everywhere Yeye of London special kitchen Yeye of London special kitchen Tóyìn Ṣogúrú caterer ni àwọn ń ṣe ẹ pè wọ́n tó bá fẹ́ ṣe party ní Britain àbí anywhere níbi tó bá wà ẹ pè Yeye of London special kitchen wọ́n á ṣe oúnjẹ wọ́n á ṣe fún yín nọ́mbà Yeye of London special kitchen Tóyìn Ṣogúrú òun ni +44 739 846 9330 +44 739 846 9330 Yeye special kitchen Tóyìn Ṣogúrú ẹ bá ti type wọ́n wà lórí Instagram wọ́n wà lórí Facebook wọ́n wà ní whatever gbogbo network tí ẹ bá mọ̀ ẹ type Tóyìn Ṣogúrú Yeye of London special kitchen oúnjẹ àwọn náà dá jáde wá bá ṣe ń bá eré àníwọ̀n wa lọ ìjókòó àgbàlélẹ̀ àwọn àbúrò yín àwọn ọmọ yín níṣojú yín ní ìfọ̀kànbalẹ̀ Nàìjíríà èèyàn lọ sí ìlú òyìnbó ó ń dé ẹ lè kó security jáde ṣé ẹ lè bá bàbá Buhari sọ̀rọ̀ ni ṣé ẹ lè tún state kankan kí wọ́n tún ṣe gbogbo àwọn governors ṣé wọ́n lè tún gbogbo state ṣe ni bàbá Jaki àbí kí lọ́kọ̀ ẹ̀ bàbá ṣe Jakani àbí welcome on board mo kí gbogbo yín ẹ̀yin náà rí àfẹjọ́sùn yìí ní fẹ́ play kọ̀ọ̀kan fún jáde wá kí ẹ̀yin náà kẹ́gbọ́ sétí kí gbogbo aráàlú náà wọ́n gbọ́ sórí ẹ má gbàgbé o Tóyìn Ṣogúrú Yeye special kitchen Tóyìn Ṣogúrú Yeye special kitchen màmá nìyẹn o +44 739 846 9330 Yeye special kitchen Tóyìn Ṣogúrú n fẹ́ play kankan fún yín Daddy wa Lai Muhammed kí ẹ̀yin náà rí bó bá ṣe jẹ́ ó ṣe jẹ́ pé ìjọba tó wà ń bẹ̀ Fatai yìí ni mo fẹ́ play fún yín mo ṣe program kan lórí ẹ̀ nígbà tí mo wà ní Britain mi understand this party tó jẹ́ ṣé APC ni party yẹn allow kí wọ́n máa jí owó ẹ̀rí ẹ̀bọ̀ ìbọn ṣe ń sáwá síbẹ̀ party yẹn allow corruption this same party allow problem in Nigeria wọ́n ń pa àwọn èèyàn káàkiri ẹ̀ lè kó sójà jáde ẹ̀ lè kó nígbà bàbá Ọbásanjọ́ Boko Haram aláwọn Boko Haram àbáwọn kan sọ pé àwọn ń pààyàn kiri bàbá Ọbásanjọ́ á ti rubbish gbogbo wọn á ti lé gbogbo wọn dànù á ti lé wọn dànù sínú igbó but the government tó wà ń bẹ̀ sìn wọn lè lé àwọn Boko Haram sínú igbó
ẹlẹ́yìn forí jí àwọn kan ẹ̀ ń ṣe kinní kan kọ́lọ́run lọ́rẹ̀ mi bàbá Ọbásanjọ́ ká ní bàbá Ọbásanjọ́ ló wà pàwà Boko Haram ajáde wọn náà Boko Haram àbáwọn èèyàn kan máa pààyàn káàkiri ẹ sọ fún wa wọn ò tó bẹ́ẹ̀ but the party tó wà bẹ́ẹ̀ sìn ẹ̀wù kan tó ń ṣẹlẹ̀ kí la fẹ́ ṣe sí mo fẹ́ play kankan fún yín nù dájú àti gbogbo ìlú tí wọ́n dẹ̀ máa rí ẹ bá mi share program kí ó kan àwọn bàbá wa àti gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ nísìn mo tútù sọ tí ẹ bá ti tètè change system yín ní Èkó máa collapse lórí party yìí. I think in Lagos State we need change of government nǹkan tó ń jẹ́ kó ṣì máa yọ nìyẹn ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Well, good day, ladies and gentlemen. My name is Chief Barrister Robert Owoba. I'm the DRA and a lawyer engaged by AMCON to recover the debt owed by Abdulfatah Ahmed, the former governor, two-time governor of Kwara State. He is owing AMCON about 5 billion naira. Today, 20th day of September. Today, the 20th. It was 22nd, yes. Today, the 22nd day of September, I, Chief Barrister Robert Owoba, lawyer to AMCON, we have come to take over this palatial mansion belonging to Abdulfatah Ahmed. Until he pays the money he's owing AMCON and the federal government, by extension, he will not have access to this property any longer. Nigeria must move forward. Debtors must pay their debts. It's an obligation. This is the premises of Abdulfatah Ahmed, his palatial mansion in Kwara State, number 9A Abdul Razak Street, GRA. Currently taking place now. Today, the second day of September 2021. Nigeria must move forward. Sure. The ex-governor, His Excellency Abdulfatah Ahmed, he was given opportunity to negotiate the payment of this debt, 5 billion naira, but he refused. 5 billion naira. But the law has to take its course. As the law is not a respecter of anyone. We are here this morning now with my team of 35 armed mobile policemen to take over this mansion and secure same. Pending when His Excellency, the former governor of Kwara State, Abdulfatah Ahmed, and his company, Trans International Properties Limited and Trans IT Limited, will pay their indebtedness. Once again, this is in the line of duty. I'm happy we have done this today. We are moving forward to other of his properties in Abuja. Until this debt. So, officer, tell all of them, everybody should come out from these premises. Who are? Everybody jáde. Former governor Kwara ni Abdulfatah. Well, good day, ladies and gentlemen. My name is Chief Barrister Robert Owoba. I'm the DRA and a lawyer engaged by AMCON to recover the debt owed by Abdulfatah Ahmed, the former governor, two-time governor of Kwara State. Two-time governor of Kwara State. He's owing AMCON about 5 billion naira. Today, 20th day of September. Today, the 20th. It was 22nd, yes. Today, the 22nd day of September, I, Chief Barrister Robert Owoba, lawyer to AMCON, we have come to take over this palatial mansion belonging to Abdulfatah Ahmed. Until he pays the money he's owing AMCON and the federal government,
by extension, he will not have access to this property any longer. Nigeria must move forward. Debtors must pay their debts. It's an obligation. This is the premises of Abdul Fattah Ahmed, his palatial mansion in Kwara State, number 9A Abdul Razak Street, GRA, Ilori, currently taking place now. Today, the 22nd day of September 2021. Nigeria must move forward. The ex-governor, His Excellency Abdul Fattah Ahmed, he was given opportunity to negotiate the payment of this debt, 5 billion naira, but he refused. But the law has to take its course, as the law is not a respecter of anyone. We are here this morning now with my team of 35 armed mobile policemen to take over this mansion and secure sale, pending when His Excellency, the former governor of Kwara State, Abdul Fattah Ahmed, and his company, Trans International Properties Limited and Trans IT Limited, will pay their indebtedness. Once again, this is in the line of duty. I'm happy we have done this today. We are moving forward to order of his properties in Abuja until this debt is paid fully and final. So, I beg, officer, tell all of them, everybody should come out from these premises. What? Very. That you are Minister of Information. That you are Baba Lai Mohammed. To new respect, sir. Very. Governor, one of your governors before. I think, yes, the APC ni. Gbogbo owó tó yẹ kó fi tún ìlú ṣe. Ẹ̀bẹ̀ nǹkan ilé ayé yìí àfọwọ́bà fi sílẹ̀ ni. Ẹ wo márùn custom tí wọ́n mú látìgbà tó ti ń ṣe custom ó forge certificate láti fi wọ custom di ọ̀gá ṣe everything. Ẹ wò gbà tí ọwọ́ bá wọ́n ti gbé lọ sí court. Tàbá ní good government tí law tí ẹ̀ ń jẹ́ kí law kó take place, Nigeria will move forward. That you are Minister of Information, that you are Lai Mohammed. Government wà ń bẹ̀ ẹ má jà pọ̀lọ́ tara wa. Mo sọ mo tún sọ mo ń ṣèké fún yín ni o. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí tún Nàìjíríà ṣe ń sìn, ìyá máa jẹ àwọn ọmọ yín gan. Ó máa tó state kan tẹ́yìn náà bá wọ̀ lóyìnbó, wọ́n máa ṣínà fún gbogbo yín ni. Wọ́n máa nà yín padà sí Nàìjíríà. That is their plan for you people now. Ìjọba UK, America, anywhere in the world, wọn ò ní gba any of you, wọn ò ní gba yín sílẹ̀ because ṣé ẹ lè jẹ owó ni? Premises kan 5 billion. Kí ló ń jẹ owó tó yẹn fún? Owó tó yẹ kẹ́ fi túlù ṣe wo premises yẹn kò sí àwọn olóńgbé bẹ̀ kò gbé bẹ̀ kí n tó máa ṣe wọ́n á lọ lọ́ọ̀jù obìnrin síbẹ̀. Gbàtẹ́ pé wọn ò ṣe kékeré, wọn ò wà expose, wọn ò ṣe gbajúmọ̀. That is why tí most of them tó ń dé tí ẹ̀ ń kó ara yín síbẹ̀, ẹ̀gbọ́n Daddy wa Lai Mohammed, àwọn ọmọ tí wọn ò ní ṣe ìjọba, tí wọn ò ní ràn ìjọba yín lọ́wọ́. Excuse me, ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀. Tí government, tàbá ní change of government nísìnyí, mo fi pé party tó wà bẹ́ẹ̀ sìn orí wọn á pé because àgàgà Lagos state yìí nìkan ló rough jù nínú gbogbo state tó wà ní ilẹ̀ Yorùbá. Lagos state yìí ló rough jù. Adẹ̀rẹ̀ ní governor, a ní ọ̀gá ọlọ́pàá, a ní mọ̀mọ́ pé àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ o but iṣẹ́ wà náà fún àwọn ọmọ, iṣẹ́ wà burúkú. Ẹgbẹ́ mọ́tò kẹ́yìn náà jáde pẹ̀lú àwọn security lóru kẹwo eku tó wà ní ojú ọ̀nà
báwo ni kọ́lẹ́rà ò ṣe ní ṣẹlẹ̀, báwo làwọn èèyàn ò ṣe ní máa sick. Ojú títì ni àwọn tó ń kọ́ fine building, ní àwọn tó rí wọn pé ọmọ ojú ọ̀rọ̀ lárí kọ́ fine building wọ́n dẹ̀ ń gbélẹ̀ síta. Wọ́n lè demarcate ibì kan nínú compound wọn, kọ́ fẹ́ǹsẹ̀, kọ́ fi gate ilẹ̀kùn sí, tí ilẹ̀ máa bá dé kán ṣí kán gbé, because we don't have good government in Lagos State. Minister of Environment wọn mọ nǹkan, ìgbà tó kẹ máa jí owó nìkan lẹ́mọ̀, kẹ máa gun jeep, kẹ máa dágbádá kiri pẹ̀lú stars, torí most of you ẹ ṣe kékeré rí, ẹ lè move Nigeria. You cannot move Nigeria, especially Lagos State. You cannot move it forward. Tí àwọn òṣìṣẹ́ bá tó wá strike ń sìn níbi tẹ́bi tí ń pààyàn, COVID ṣẹ̀ṣẹ̀ lọ ní EndSARS, ìyẹn ti kọ́kọ́ lọ, COVID wọlé tì. Ẹ wo bó ṣe bá wọn jà ní Britain, gbogbo everybody iṣẹ́ ó disturb wọn, iṣẹ́ wọn. Ẹ wo America ó disturb iṣẹ́ wọn. A lot of them lọ nílé lọ kọ́lé sí Nigeria, but they can't come home because Nigeria is not safe. Princess Mojisola, one love, my sister, respect. Ẹ̀yin náà wò, Daddy Lai Mohammed mo jáde, mo wá bá yín sọ̀rọ̀, wọn ò bá àgbà díẹ̀ yìí ni. Ẹ try láti tún ìlú Nàìjíríà ṣe. Ẹ lọ san gbogbo àwọn doctors, ẹ increase owó wọn. Mo mi go sick ṣe last month mo lọ sí Randu, wọn gbogbo àjọkò báyìí kò sí doctor. Time tó ń ṣe láti bí kọ́mi 6:37, no doctor around. Omi ò yọ ní toilet, omi ò yọ ní Randu hospital. Gbogbo olúbẹ̀ yẹn ó dàbí restaurant. Mo ní ṣe Randu hospital, mo bímọ sí Randu hospital ṣe 1980 àbí 1981 kọ́. Ọmọ tí n bí sí Randu ní 1980, mọ iye èjẹ̀ ń sìn. Mo wá lọ sí Randu yẹn nígbà ẹ̀gbọ́n mi ṣáǹkù mi ṣì wà ń bẹ̀, Dr. Ekemode tó dé láti Amẹ́ríkà, Randu ló ti ṣiṣẹ́. Àwọn tẹ̀tí wálé Ekemode Memorial Hospital ní Bọ̀dé Thomas. My uncle, Randu dangba yẹn, go to Randu hospital. Mo lè drop treatment now. I have to go to a private hospital. The doctor yọjú. Omi ò wá wọ toilet, tí toilet ṣe wọ̀ ni. Ẹ̀yin àríjẹ ní ìdí màdàrú. Government nìkan kọ́ la máa bá wí. But because why ti jẹ́ pé à ń put blame yìí sórí government, because we have wrong government. Àwọn tó sọ pé àwọn àti chairman Surulere chairman Surulere Mushin, Surulere anywhere in Lagos State, gbogbo wọn ò ṣe dáadáa. Jeep lọ́ngùn kiri káwọn àlọ́ náwó pátí, àwọn náwó pelére tó bá yá sìn. Àwọn ọ̀rẹ́ mi á jáde, Máyégún á bẹ̀rẹ̀ sí ń kàjú ẹ̀yìn Nàìjíríà. Kẹ́ máa lọ vote pátì kan, wọ́n á pọ́n nǹkan lówó àǹkárá, ẹ̀dẹ̀ fi jẹ ìyá yẹn for 4 years. Nǹkan tó wá ń dùn mí níbẹ̀ ni pé nínú ìyà ẹlẹ́ṣẹ̀ olódodo ló máa jẹ́ nú ẹ̀. Ìyẹn ni gbogbo wa ṣe ń suffer ní Lagos State lẹ́ni tí ọ̀nà ò dáa. They don't obey traffic light. Mọ bẹ ṣe lè station àwọn èèyàn tí owó wà. God bless Britain, God bless Britain, God bless Britain. Because you people don't have good people in your party tó máa bá yín ṣiṣẹ́. Ẹ máa ní wọn vote mi, kò sí èyí tó kàn yín pẹ̀lú yẹn. Invite people into this party kí wọ́n ṣiṣẹ́ fún yín, kí Lagos State, kí Nigeria kó move forward. Gbogbo ẹ̀ party, if you don't have AC, if you are not AC member, o lè ríṣẹ́, ní fún wọn ní contract. Báwo ni Nigeria ṣe ní collapse? Ẹ sọ fún wa, báwo ni Lagos State ṣe ní collapse? Because tẹ́lẹ̀ yóò bá ti ṣe party yín tó rí wọn pé tí wọ́n mọ̀ nǹkan tó máa ṣe, lè fún wọn ní business. Ẹ̀gbọ́n mi Lai Mohammed, Daddy wa Lai Mohammed, grandpa, mo ṣe kẹ́ fún yín ni o, àwọn èèyàn. Mo ní kí lẹ̀ sọ kílọ́mì.
wọ́n ní ọlọ́run àwọn ọmọ Lai Mohammed á jẹ́ bàbá yìí àwọn ní kí ló ṣe fún bàbá wọn ló ṣẹ̀nà kí làwọn ọmọ ṣe fún wọn á kó báyìí wọn ní nínú ìyẹn bàbá abẹ́ ṣe bàbá wò lára ọmọ property ìkọ́nù gọ́ọ̀mẹ̀ntì ni òun lọ sí ìsìn ìyẹn sọ fún wa wípé gbogbo àwọn gómìnà tó bá ti débẹ̀ wọ́n kàn ń sign fún money wọ́n kàn ń kó owó mi ni ń bọ̀ láti Ìkòròdú mú lọ sí Sùúrùlérè ní àná ẹ̀ bá rí accident kan níbi ṣé àti kọjá Òwòdé eré burúkú ẹ̀ ní speed limit ẹ̀ ní kọ́ àwọn èèyàn sí ọ̀nà Mr. Lai Mohammed kí lẹ́ ń ṣe àwọn doctors lẹ́wà ń fìyà jẹ ẹ lọ sí hospital àwọn aláìsàn 5,000 ń pààyàn torí kò ní 5,000 ẹ fi òfin sí iye báyìí ní kó máa gbà lọ́wọ́ àwọn èèyàn they charge people anyhow àwọn private hospital tí ò ríṣẹ́ ṣe for the past 1 month tí ẹ̀rọ kankan bá jàjà lọ síbẹ̀ oògùn nǹkan tí ò ṣe wọn á kọ fún because we don't have good government tó bá kọ orúkọ bẹ́ẹ̀ Mr. Lawal wọ́n lọ tó bá kọ orúkọ bẹ́ẹ̀ fún èèyàn tó bá lọ report ó yẹ kán lọ ti God bless Britain ó yẹ kán lọ ti hospital yẹn ni Mr. Lai Mohammed you don't have good people working with you sir environment minister àbí information minister àbí ṣé gúrúmù àbí kí ló ẹ sà ẹ ní we are suffering in Lagos State we are suffering in Nigeria máa padà sí ọwọ́ ẹ̀yin ará Nàìjíríà ẹ̀yin aríjẹ́ǹdì màdàrú ẹ̀rí pé ìlú Èkó àti Nàìjíríà kò yẹ ẹ̀yin náà gbogbo ẹ̀yin nítorí ìjẹkújẹ gbogbo yín rẹ ní fault tó bá gbé mọ́tò lọ fún mechanic a máa parọ́ àyàwó tẹ̀ ń já irọ́ burúkú tó bá lọ sí Ládìpọ̀ páàtì mọ́tò tí ò dáa mọ́tò tó ti lòlòlò for 11 years 13 years ẹ máa lọ kówó lé ẹni tó kú bọ̀ kò sí good new part ò lè rí good shock absorber Taiwan ló máa rí tó bá lè máa rí made in China kò lè last tó bá máa fi wọ gallop 3 months ó máa jò ní wishbone ni wọn kò dá ball joint everything kò dá ní ilẹ̀ Nàìjíríà dáàdi wa Lai Mohammed but nǹkan kan dá mi lójú pé ìjọ tí àwọn ará Nàìjíríà bá máa dìde wọn á lé pátì tó wà bẹ́ẹ̀ wọn á lé kàbàkàbà Wàsíù àmà akọrin fún yín òbẹ́sẹ̀ yà akọrin fún ẹ̀yin aláìlọ́gbọ́n aláìníròrí èèyàn ẹ̀ ń fi enjoyment ẹ̀ ń mú enjoyment ẹ̀ ń papọ̀ pẹ̀lú bí ìlú ò ṣe dá tó bá fẹ́ lọ enjoy ara ẹ̀ tí Wàsíù bá kan àbí tó bè ṣe kọrin àbí tẹ́ ẹ̀kọ́ tó ti lọ kó fún ọ tó ń pariwo pátì kan kọjú ojú ẹ̀ kó kúrò bẹ́ẹ̀ lọ wo ẹ tẹ́ máa dìbò fún ìyẹn ní Nàìjíríà ṣe lè move forward tí ẹ bá kí n vote mo sọ fún yín we have problem in Nigeria kẹsẹ pé a sọ pé ẹ ń lé Yorùbá whatever tẹ́lẹ̀ ń jà fún tí Nigeria ẹ̀ tí túlù each state governor wọn ò lè túlù wọn ṣe wọn ò lè capture armed robber wọn dúró de Buhari wọn ò lè capture gbogbo àwọn bad gang tó wà nínú Ìbàdàn Ifẹ̀ o Ọ̀yọ́ o Lagos State the government they cannot capture them wọ́n dúró de federal government kó ṣẹ̀ṣẹ̀ máa fún ọ ní ọ̀dà kí ni wọ́n fi ń jẹ ọ̀gá ọlọ́pàá fún area minister DPO area commander kìnnì kan assistant kìnnì kan ACP whatever ẹ lè mú Lagos State ẹ ṣiṣẹ́ ẹ ń dúró de Buhari lókè ṣé Buhari ló máa bá yín ṣọ́ Èkó ni ṣé Buhari ló máa tún ọ̀nà ṣe fún yín they give you people money ẹ ná owó ẹ ná sí wrong place which is not good right now ok yín púpọ̀ nǹkan tó ní nílé ayé yìí òun ni oúnjẹ máa ń sọ fún yín oúnjẹ nìkan ló ní ò bá fi ojú kòkòrò kó nǹkan jọ ti fàtà ìkan lọ́gbà yẹn 5 billion bí gọ́ọ̀mẹ̀ntì gọ́ọ̀nà kan gbà tó wà ẹ bá ti wà ní post
ẹ̀tẹ̀ kì í rántí ọ̀la pé wọ́n sọ fún pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni nǹkan tó ní òun ni varieties ẹ̀yin ti Britain varieties tẹ́ bá jẹ oúnjẹ tó da sẹ́mẹ̀ tó bá máa fi di 70-75 ó máa useless ni because àgbà ti ń dé ò lè ṣiṣẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́ kò sí okun bíi ti tẹ́lẹ̀ mọ́ àwọn bàbá sọ fún wa pé okun inú òun la fi ń gbé títà varieties caterer ni wọ́n bẹ ṣe oúnjẹ sí wọ́n á dìṣẹ́ wàá gbé sínú fridge tó bá ṣiṣẹ́ ẹ mọ̀ bẹ ṣe ṣiṣẹ́ nílùú yẹn tó bá rẹ̀ wàá kọ̀ wọ́ bẹ̀ wàá gbé oúnjẹ jáde wàá gbé sí microwave wàá tẹ Ronke varieties and Julie Ronke number varieties 0737-789-2515 0737-789-2515 Julie varieties caterer at Julie Mama 0794-976-1784 0794-976-1784 varieties ṣẹ́ni pé oúnjẹ ni máa ń polókun oúnjẹ ni máa ń jẹ àjẹ fruit láàárọ̀ àti fi life wọn àti fi ṣiṣẹ́ àti fi life wọn àti fi gbádùn níta ìpàdé kan nú àwọn ẹ̀kọ́ àtijọ́ ni wọ́n rántí ń gbà tí òun náà tó wà bí ọmọdé sísí ẹ mọ̀ pé àwọn àtàwá pé aláìkí feeding bottles nígbà ya 2 sister obìnrin tí nípùlẹ̀ tó máa gbórí sókè dáadáa wọ́n rántí ọmọ mi ẹ̀ ń gbà yẹn kò ní nípù kò ní ọyàn púpọ̀ mo ṣẹ̀ṣẹ̀ máa gé jẹ́ káàkiri kí nípù tó já nǹkan ó dẹ̀ ń tíkò mi yìí náà ó ń tíkò máa tó gé jẹ́ máa wá ìṣàn sán fa nípù jáde wàhálà ìyá bọ̀ nígbà tí wọ́n á rí mi ní ṣé kíní oyún ti jáde dáadáa nígbà tóun ti bí ọmọ kan bí kíní bí kejì ní ó ti di bọ́tù wọ́n lọ mo kí gbogbo yín púpọ̀ mo yọ ẹnìkan kan sílẹ̀ o ṣé Bọ́lájí ni ẹ mo rí dáadáa adé ọmọ kíní kan wọ́n lọ so ẹ jẹ́ kí gbogbo apáwọ́pọ̀ ká bá ìjọba tí ò bá iṣẹ́ wà lẹ́kọ̀ọ́ Mr. Lai Mohammed Governor Sanwó-Olú ẹ̀gbọ́n mi ọ̀gá ọlọ́pàá Akeem Odúmọ̀sùnmí tẹ̀mọ̀ pẹ́yìn try respect iṣẹ́ wà lẹ́kọ̀ọ́ but you people don't know how to do it tó máa mú criminals ló pọ̀ lẹ́kọ̀ọ́ mo dẹ̀ ń sọ fún yín àwọn tó fi ìlú wọn lẹ̀ tó wá ń dà ìlú Èkó rú tẹ bá fi ẹ̀wọ̀n pa orí wọn tẹ sentence wọn tẹ fine wọn wọ́n máa sá padà lọ́ọ̀lù wọn ní Èkó àwọn gbogbo àwọn mọ́là tí wọ́n ń gbé kudos to governor wa ṣe Sanwó-Olú tó wà ń bẹ̀ mo rí pé tí ń wo gbogbo Ìkòròdú yẹn ṣé mo sọ fún yín gbogbo àwọn olójú kòkòrò láńlọ gbogbo àwọn tó kọ́lé sí Ìkòròdú ojú títì yẹn olójú kòkòrò lè ní gbogbo wọn kọ́lé ju ibi tí ilẹ̀ wọn wà lọ ẹ wò ó sìn tẹ bá wọ Ìkòròdú tẹ lọ sí GTB àbí Ilé Ọba yẹn gbogbo àwọn tó múlé yẹn títì níbẹ̀ yẹn tẹ́lẹ̀ níṣẹ́ because first ta ló yẹ kẹ́ blame àwọn councillors ló yẹ kẹ́ blame àwọn chairman Ìkòròdú wọ́n kàn fuck gbogbo everywhere gbogbo ibi tí ó yẹ kí drainage wà wọ́n kọ́lé síbẹ̀ wọ́n ta gbogbo ẹ̀ wọ́n náà wọ́n mú nílẹ̀ ṣé bàbá wọn gbélé wá sí Nàìjíríà sí ilé ayé ni wọ́n gbélé wá náà because we don't have good government nobody monitor them ẹ wò ó sìn ojú kòkòrò wọ́n ẹ̀ṣẹ̀ wá ń dè demolish ilé ẹ̀mọ́ lórí tẹ́bàdẹ̀mọ́ because ògòlótó contractor tó gbé ògòlótó fún contractor ṣẹ́mọ́ problem wọn ní Nàìjíríà wọn àwọn contractors tí ẹ̀ ń gbéṣẹ́ fún gọ́vnà Sanwó-Olú dájúwa Lai Mohammed wọn mọ demarcate ọ̀nà tó bá fẹ́ ṣiṣẹ́ níbì kan wọn mọ wípé wọn láti wá exit fún àwọn mọ́tò tó ń bọ̀ kọ́ mọ iye traffic tó ń wà níbẹ̀ kọ́ mọ bí ibẹ̀ yẹn ṣe ń busy tó they don't know it wọ́n á ṣiṣẹ́ ẹ lọ sí Ìkòròdú road wọ́n ṣiṣẹ́ ní àárín Ìkòròdú road òkúta mọ́tò gun orí òkúta yẹn ó ta
ba mọ́tò tó ń bọ̀ lẹ́yìn wọ́n ṣiṣẹ́ tán wọn ò ní clean níbẹ̀ wọ́n adẹ̀lá níjọba gọ́vnà Sanwó-Olú Dádìwà Lai Mohammed ẹlẹ́yìn minister of information minister of kìnnì kan èkó dẹ̀ ń bàjẹ́ níṣojú yín nàìjíríà ń dàrú níṣojú yín everybody kàn ṣe bó ṣe wù ní ibo lòfin wà ibo ní law wà mr pinyẹn pè wá á sọ fún ibẹ̀ ṣe máa ṣe tí òun pariwo ẹ̀wọ̀n á kún bẹ́ẹ̀ dẹ̀ làwọn bí wọ́n máa jẹ gbèsè wọ́n á san bàbá owó because they are criminal báwo ló ṣe máa drive motor without plate number lójú títì God bless Britain God bless Britain wọn bí bàbá ẹnì kankan dá ní ọmọ nàìjíríà àbí ọmọ ìlú kan àbí China àbí Ghana kó wa mọ́tò without plate number ní Britain bí ẹja débẹ̀ but nígbà tẹ́ pẹ́ ìtẹ́ ń ṣèjọba gan ẹ̀yin gan ti rúfin tí baba Lai Mohammed bá fi mọ́tò rán títí ò ní plate number òun á nítorí pé baba Lai Mohammed ló ní wọn ò ní ààrẹ ẹsẹ̀ ṣé ìlú nìyẹn ṣé ìjọba nìyẹn báwo ni ìlú ṣe máa dá nítorí náà ó kí yín púpọ̀ dájú wa mi ní sọ̀rọ̀ kù ẹ lọ wá àkọ́tẹ́ máa ṣe sí nàìjíríà ẹ tún ìlú nàìjíríà ẹ tún ṣe gan ìjọba tó wà ń bẹ̀ tẹ́ bá continue láti máa rule another 4-8 years Nigeria will collapse èmi ò bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀ ẹ̀ lè wá gbé mi o Nigeria will collapse gbogbo ẹ̀yin aríjẹ ní ìdí màdàrú ẹ̀yin ọ̀rẹ́ mi Wàsíù Àyìndé ọmọ atẹ́bẹ̀ ẹ̀sìn kọrin Òbésèré gbogbo yín Àyùbá Òṣùpá ọ̀tẹ́bà gbogbo yín wá kó wá fún yín ẹ̀yin ẹ̀pẹ̀ láwọn tó ń bàlú Nàìjíríà jẹ́ nítorí ìjẹkújẹ olè tẹ́fẹ́ jẹ ẹ̀ lè kọrin wípé kí Nàìjíríà kó lọ síwájú tọ́ba ti fún yín lówó ìjẹkújẹ ti yín yẹn selfishness ti yín yẹn òun lè fi mess Nàìjíríà ọ̀ so ó yẹ wá sọ fún mi òun lè fi bà Nàìjíríà jẹ́ so mo kí yín púpọ̀ ẹni tí tẹ́jà bá ń ṣe kò máa ṣe dáadáa wa information ti fẹ́ fún yín ni ẹ wo àwọn ọmọ yín tó jáde ń lù ẹ̀dẹ̀ náà minister of information àwọn ọmọ tí wọ́n kàwé ìjọ tí ò tó jẹ níjọ tó jẹ wà níjọ tí ìyá wọn ò lówó san tún lè sanwó school lè sanwó òṣìṣẹ́ gbogbo àwọn government workers wọ́n kàn ń pọ̀ ni mo dé mo gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ṣiṣẹ́ ní kí ló ń ṣẹlẹ̀ nílùú yìí náà báwo làwọn èèyàn ṣe fẹ́ báǹkì kò yáyàn lówó gbogbo ilẹ̀ tí ó yẹ kí omi gbà àwọn ọmọ onílẹ̀ ti fi rẹ̀ ẹ̀yìn minister of information ẹni ìjọba ẹni kìnnì kan ìlú dẹ̀ ń bàjẹ́ báyìí ó yẹ sọ fún àṣà tí ASUU ń sìn tí wọ́n bá strike ASUU lè ṣètò àwọn ASUU ẹ̀yin dẹ̀ gọ́ọ̀mẹ̀ntì chairman jí owó gómìnà ń jí owó everybody ń jí owó lè ṣètò àwọn ASUU lè sanwó àwọn workers gbogbo wọn kàn ń kúṣẹ́ ni mọ́tò wọn kàn ń bàjẹ́ sọ́nà ni ẹ dáhùn ẹ̀yin èèyàn náà màá bá yín sọ̀rọ̀ gbogbo doctors ló ti sá kúrò nílùú yẹn màá bá ẹ̀yin ìlú náà sọ̀rọ̀ èyí tó pọ̀ jù nínú ẹ̀ tẹ́yìn náà ń dá sílẹ̀ tẹ́ ẹ̀ ṣe òun ló pọ̀ jù because we have bad government apá wọn kò ká yín ìdẹ́yìn ṣe pápá wọn ò ká yín wọn ò ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ schools àwọn ọmọ yẹn ò lọ school mọ́ àwọn ọmọ yẹn ti ń lóyún mo lọ́mọ yẹn kéré kan lẹ́nu ìjọ mẹ́ta tó pé wọn ò lọ school wọ́n ti fọ́ọ̀dì ọmọ yẹn ti lóyún ó ti tẹ̀kẹ̀ at how ọmọ 14 àbí 14 to 15 ó kàn wúwo bí àjànàkú báyìí ni you see because we have bad government ẹ má jẹ́ kí ẹ má wà bias this government tá à ń lò ní ìlú Nàìjíríà lọ́wọ́ yìí the government allowed corruption this government in Nigeria today allow corruption too much corruption ti pọ̀jù now bribe
ó ti pọ̀ jù everybody ò ṣiṣẹ́ wọn dáadáa báwo ló ṣe ń lẹ́ máa lajú sílẹ̀ Daddy wa Lai Mohammed wọ́n ń tajà lójú títì wọ́n ń dín àkàrà tí petrol mọ́tò kan bá ń jò kí ló dé tí ẹ̀mí èèyàn tí ò jẹ́ kankan fún yín Nàìjíríà. They kill people anyhow. The government did not do anything. Empower àwọn ọlọ́pàá, empower àwọn sójà. Báwo làwọn sójà yẹn náà ṣe ní hùwà burúkú? Ẹ sọ fún wa náà Daddy wa. Ẹ wá nǹkan ṣe sí ẹ má yẹ kí ti Canada. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọmọ wa tí ìlú bá empty. Nǹkan tó sọ ni mo sọ fún yín. Wọ́n báwọn ọmọ yín sá lọ sílùú òyìnbó. Gbogbo kì í ṣe Daddy wa Lai Mohammed kan lọ sọ o àti gómìnà àti honourable àti minister wọ́n ní àwọn ọmọ yẹn jẹ bàbá ìyà gbogbo kan tẹ wá labour fún lẹ́yìn àwọn ọmọ yóò lè jèrè ẹ̀ nígbà táwọn aráàlú tó ti mìn wọn sílẹ̀ ẹ jókòó sínú ọ́fíìsì ẹ̀ lè rìn kiri ẹ̀ ní good people tó máa rìn kiri ẹ̀ ní kámẹ́rà ẹ̀ ní anything. Bí o ṣe ọlọ́pàá mélòó ló wà ní Britain kámẹ́rà ni wọ́n install kámẹ́rà kò síná kò sí anything solar kámẹ́rà wà náà because ẹ invite àwọn èèyàn sínú party yẹn ẹ yé ṣe pàdípàdí piano APC no ẹ cancel ẹ tó bá ti ní kinní yìí lórí ẹ employ wọn. Information tí mo ní Daddy wa Lai Mohammed mo sọ mo tún tọ́ fún yín. Wọ́n ní àwọn ọmọ yìí wọ́n á jẹ pọn kì í ṣe ẹnìkan wọ́n ní minibus àwọn ọmọ òun ṣe kankan fún yìí wọ́n kò báìbù fún mi wọ́n ní nínú ìyá ẹlẹ́ṣẹ̀ olójoojúmọ́ ìyá bàbá ọ̀nà abẹ́ẹ̀ṣẹ̀ mi ní wọ́n tún fẹ́ máa bú mi àṣẹbí torí pé ọtí lọ́ọ̀lù ìbò ọlọ́run kẹ́ òṣèlú kìnnìkan mi nínú mo ní mi náà àṣírí àìjọ ń jẹ̀yà ni gbogbo mọ́tò mi ló ti bàjẹ́ gbogbo mọ́tò mi ló ti bàjẹ́ sí ìlú Èkó ń bíbà ẹ̀ ọ̀nà ò dá kò sí kankan tó dá kò sí náà kò sí anything Daddy wa Lai Mohammed ẹ̀ tún lè sanwó àwọn doctors ẹ̀ kàn ń lálàṣẹ àwọn ọmọ ọlọ́mọ for nothing àwọn ọmọ tí ṣe bẹ́ẹ̀ náà rán ọmọ yín lọ sí school because you people in power ṣe pẹ́ wà in power ẹ̀ mọ̀ àlẹ́ ẹ̀ ń jáde kẹwàá wo bí àwọn èèyàn lówó tó wà fi jẹun náà ń ti ṣèké fún ayé kò tọ́ mo ti ṣẹ̀kẹ́ pín in o ló bá ń wìn kẹ́ change style kẹ́ invite good people in ẹ bá wà pé because they are not from your party tó wá join party move Lagos State forward Governor Sanwo-Olu I'm not blaming you Governor Sanwo-Olu I'm not blaming you because mo ti sọ yín kẹ́ tó gba ìjọba mo ní tí Governor Sanwo-Olu kó tó lè tún Èkó ṣe torí Èkó ti bàjẹ́ kí bàbá yẹn tó gbàjọba so I'm not blaming you Governor Sanwo-Olu I'm not blaming but tí ẹ bá jókòó ẹni àjùmọ̀ṣe ni yes ṣe invite àwọn people tó ń ṣe party ni àbí torí pé kò sí inú party ẹ wá ń kó gbogbo business nǹkan tó yẹ kí àwọn èèyàn ṣe ẹ bẹ̀rẹ̀ sí kó fún àwọn tó ń jẹ́ party yín tó ń jẹ́ APC Èkó wá ń sìn Nigeria won't bàjẹ́ because you don't allow everybody, you don't invite everybody to your business. So, ẹ lọ ro nǹkan tí mo sọ yẹn, mo ṣẹ̀kẹ́ fún yín ayé kò tọ́. Ẹ rí Gato Spites Lounge mo bọ́ sí ọ̀dọ̀ Gato One Love Spites Lounge àwọn náà South East lọ́wọ́. Gato oúnjẹ ẹ̀dá òun wà ní nọ́mbà 11 John Rusty 11 John Rusty ní Spites restaurant wà Spites ó ta lẹ́nu ó dẹ̀ tún yó ikùn Gato One Love bàbá àgbàlagbà oúnjẹ Gato náà dá bàbá ti ṣiṣẹ́ weekend go to Gato restaurant Spites restaurant Spites Lounge sorry so oúnjẹ wọn da gan 11 John Rusty ibẹ̀ ni Gato wà ní Spites ó ta lẹ́nu lọ síbà SE5 ní South East ní òun wà SE5
NS postcode ní ẹ o phone number wọn òun ni 0207 701 7010500 line wọn nìyẹn Spices Restaurant 0207 I repeat 0207 701 Spices Restaurant 0500 Gato Spicy Lounge One Love oúnjẹ Gato náà dá pepper soup àmàlà abula everything restaurant lòún ràn but àwọn olóúnjẹ méjèèjì tí mo pe olówó pin Yeye of London àti varieties ẹ pè wọ́n àwọn yẹn ṣe oúnjẹ káàkiri ní pati wọ́n lè ṣe oúnjẹ sílé fún ẹ kò dish oúnjẹ yẹn kò dish ẹ sílé Spices Lounge Spices mo kí gbogbo yín gan Spices Lounge Spices Restaurant gbogbo ẹ̀ dáhùn ètò bá jẹ́ ti Spices Restaurant òun nìyẹn mo kí gbogbo yín Julie varieties mo kí Julie lẹ́ẹ̀kan sí varieties kétra làwọn mo kí Tóyìn Ṣogúró náà Yeye of London ṣẹ̀rí Yeye of London nìyẹn àyọ̀ pé àwọn olóúnjẹ ni mo máa fún yín nǹkan tó ní nìyẹn ṣẹ̀rí gbogbo ilé tí wọ́n kọ́ ẹ̀ríkọ́ gbà lọ́wọ́ wọn Yeye special kitchen Tóyìn Ṣogúró wọ́n lọ ẹ jẹ́ ká play gbẹ̀dú fún dáàdì wa kí àwọn dáàdì wa kí a play gbẹ̀dú fún gàpá dáàdì wa Lai Muhammed ẹ̀wá àkànṣe sí ọ̀rọ̀ tí mo kà sílẹ̀ níṣojú yín ní ìlú ṣe bàjẹ́ dáàdì wa Lai Muhammed lójú yín Nàìjíríà bàjẹ́ àwọn ọmọ yín ebi ń pa wọ́n wọ́n sá kúrò nílùú wọ́n dẹ̀ lọ ṣiṣẹ́ fún ìlú mi ó yẹ kí ìjọba ó yẹ kẹ́ fọwọ́ bojú ó yẹ kẹ́ fọwọ́ bojú pé kí ló ṣẹlẹ̀ lóyún tí àwọn ọmọ tí àwọn jẹ̀yà nítorí wọn rán wọn lọ sí skul ṣe gbogbo ẹ̀ ó yá fẹ́ play pẹ̀lú fún dájú Lai Muhammed. Ẹgbẹ́ àwọn olóyè ló kó apẹ́ fádó lẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé bò Yeye of London àwọn náà wà bẹ́ẹ̀ ọ̀hún jẹ fún yín. Dájú wa ẹ̀wọ̀n àkànṣe sí ọ̀rọ̀ ìjọba yìí mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la o ẹ bá rò bó kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí dájú Lai Muhammed lọ́lẹ̀ pa ọba mẹ́wàá ìgbà mẹ́wàá kò sí tíjọba àbí emergency wọ́n á rọ everybody dà sínú prison wáyé tẹ̀ ṣe dáadáa. ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí. ìjọ tó bí gbogbo àwọn doctor tó bí everybody wọ́n ṣèkú wọn àwọn náà wá bẹ̀rẹ̀ primary school secondary university poly masters lórí ṣìṣẹ́ wọn ṣetán ìjọba Nàìjíríà ẹ wá ń sojú ọlá àwọn òbúlẹ̀ ẹ wá lè move Nàìjíríà you people cannot the government cannot satisfy your children in this country àwọn ọmọ yín ẹ lè satisfy wọn ẹ mọ̀ ọ́ tó lè ṣẹlẹ̀ o àyè kò tọ́ oníṣèké fún yín o ẹ lọ tún ìjọba ìṣe bẹ́ẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe pé wá advice yín. ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí. aṣọ fún ibò ìbò ṣe é ṣe yóò ná wọn kọ́bọ̀. ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí. gbogbo àwọn ọmọ náà lọ rí tẹ́lẹ̀ ní. àbúrò kúrẹ́wò. ẹ̀dá wọn job doing. wọ́n kàwé kan ṣe wọ́n sáà ẹ̀wò ìyàtọ̀ ń jẹ ní youth corps. The government cannot provide jobs.
this government cannot provide job for kí ni àwọn boys youth service corps tí wọ́n jẹ ìyà burúkú. One love, okay everybody. That's the case. Ìjà tó fi wọn bàbá wọ́jọ́ ìyá àti bàbá dájọ́ aláìmọ̀mẹ̀ gọ́vnà Sanwó-Olú ibẹ̀ yìí náà ṣe ìkọ̀ síbẹ̀ kàwé kánífẹ́ Yorùbá sínú post ẹ̀wà lẹ́nu yẹn this government cannot provide job for students fún àwọn tó ti ṣe tọ́ka wọn náà kan useful fún ìyá wọn fún bàbá wọn bẹ́ẹ̀ ṣe useful fún ẹbí yín lẹ́nu you cannot move Nigeria forward. Owó tẹ̀ ní jẹ owó tẹ̀ ẹ kó sínú sùn kẹsẹ̀ owó yẹn máa lè jẹ kò possible do your best and leave the rest. Ẹ ṣe wọn bá tẹ́ máa ṣe káfí yókù sílẹ̀ kọ́ lọ́jọ́ tó dé kò sẹ́ni tó mọ̀ gbà tó ń dáná ẹ help àwọn children ẹ bọ òun ló jẹ́ kí ó lè pọ̀ òun ló jẹ́ kí wọ́n máa lọ join youth call. Because there is no job for them to do. Àwọn ọmọ tẹ̀yìn dẹ̀ ń gbádùn wọn lọ lóyìnbó. Àwọn ọmọ yìí ń ṣe wedding. Wọ́n ṣe àwọn ọmọ yìí tọ̀ níṣẹ́ lọ́wọ́. Wọ́n dẹ̀ ń ṣe wedding burúkú. Gbogbo gómìnà ló máa kú síbẹ̀. Gbogbo everybody. Àwọn ọmọ tí ò ṣiṣẹ́. Àwọn ọmọ yìí ò níṣẹ́ náà most of ẹ̀yin big men tẹ wà ní post. Àwọn ọmọ yìí ò ṣiṣẹ́ owó ìjọba owó Èkó owó Ìbàdàn Ọ̀yọ́ gbogbo gómìnà. Òun lẹ́ náà náà ẹ lè wá jókòó kẹrù oríkù àdá pé ẹ láti help àwọn ọmọ mẹ̀kúnnà àwọn ọmọ tó ń bọ̀ tí ẹ mọ̀kàn tó lè ṣẹ̀jọ́ òun lọ́sọ̀ọ́ ẹ̀ wọ́n lè bá ń wọ̀ lóyìnbó wọn máa dùn yín bí ẹran ni wọ́n ní gbogbo àwọn ọmọ yín àwọn ẹ máa gbàdúrà pé lẹ́yìn tí bàbá àbí ìyá bá kú ọlọ́run á ṣe ń tẹ̀lé kọ́tọ́ ṣe àwọn ọmọ yín léṣe ẹ̀yin dẹ̀lẹ́ ń tẹ̀m ẹ̀ ti ń ti àwọn ọmọ Nàìjíríà síbẹ̀ nígbà tí gbogbo doctors dé 8,000 doctors kúrò Nàìjíríà kí nìyẹn sọ fún yín 8,000 doctors tó ọyìn jù ẹ lọ ti UK ọ̀tọ̀ ti Saudi Arabia ọ̀tọ̀ tí Canada bá sọ pé kọ́ máa bọ̀ ńkọ́ tàmẹ́ kí ló fẹ́ kú Nàìjíríà ẹ wá lò bẹ́ẹ̀ wá ẹ máa gun mọ́tò kí ẹ máa jáde wọ́n á nà yín ẹ̀yìn àti àwọn sójà yín àti gáàdì yín wọ́n á nà yín tẹ́ pé ẹ níbi ní ibẹ̀ ẹ lọ jókòó ẹ fà àwọn ọmọ mẹ̀kúnnù náà ẹ fà àwọn èèyàn náà ẹ tún skul ṣe náà ìjọba yóò lè ṣe free education náà ayẹ̀mọ́ how many years ẹ ti wà ń bẹ̀ ni ẹ lè máa fún wọn ní £10 sorry 5,000 every month àbí every fún wọn náà fún yẹn káàdì mo wà ní Britain gbà yẹn tí mo gbọ́ àwọn nídìí school kẹrẹ́ ìjẹun ní Britain àbí àdáàdúrà yẹn púpọ̀ ní serious àwọn nǹkan tẹ́yìn máa ń kà nínú news yẹn irọ́ ló pọ̀ jù bẹ́ẹ̀ nígbà táwọn náà ń ka news táwọn ti gbogbo ẹ̀ mọ́gàjá ti mo sọ fún nígbà tí ti gbòó mo sọ fún yín pé we don't know how far it is true wọ́n sọ pé Ìgbòho ní kẹ́rì kankan máa kà spokesman ẹ̀ jáde ó ní Ìgbòho sọ bẹ́ẹ̀ ó ní wọ́n lè campaign lórúkọ wọn lè irọ́ ní gbogbo kan kẹfì tọ́pìpì ilẹ̀ Nàìjíríà ìgbà wo nílùú ìwádìí báyìí ìgbà wo ni a di handicap báyìí nínú rọ àyíkò tó ti sọ tiẹ̀ o ẹ tún lù ṣe káwọn ọmọ yín kọ́ lè rí ọ̀nà gbà ní ọjọ́ ọ̀la
àwọn kan wá ṣépè fún yín tọwọ́ ìyá bá bá àwọn ọmọ yín tán kò sí àwọn kò sógun káwọn máa yí tí election máa jáde ní believe báwọn èèyàn ti máa jáde because people are suffering káwọn ọ̀pọ̀ wọn náà rí ìgì election àwọn èèyàn ò tọ́nà fún mi tó bá tọ́nà tí election yẹn ṣe rí gbogbo ẹ̀yin Yorùbá ẹ ronú ọ̀rọ̀ ẹnu yìí sọkútọ̀ tí gbogbo ìtọ́ let's do the right thing ẹ jẹ́ ká máa vote àfẹ́ ogun go and vote ẹ lọ vote. Olúwa tó dá wa ní tẹ̀kọ́tẹ̀kọ́ ó mọ pàtàkì tí ọmọ jẹ́. àwọn ọmọ náà ní ọ̀rẹ́sẹ̀ délé ni ọmọ ti 40 ó ti 45 kò lè fún ìyá ẹ̀ àti bàbá ẹ̀ lówó oúnjẹ sójú òtìjọba yìí ni sójú òtí ni dájú Lai Mohammed kọ́mọ 40 kò lè fún ìyá àti bàbá ẹ̀ lówó oúnjẹ. ó mọ pàtàkì tí ọmọ jẹ́. àwọn náà la bí sílẹ̀ sí Nàìjíríà tí à ń jẹ àdé ń lọ sílùú nílùú àdé ń gbàdúrà kólé ìlú yẹn a kó wá sílé. bàbá yẹn máa ronú lé ní tó bá ń gbọ́ music èyí tó ṣèkó mọ́ èyí tó bíbẹ̀ tó bí ọmọ mẹ́rin tí mẹ́ta ẹ̀ mẹ́rin ni ò níṣẹ́ Daddy Lai Mohammed ẹ̀ púpọ̀ àwọn ọmọ yẹn ò níṣẹ́ Gómìnà Sanwó-Olú kò iṣẹ́ wà lẹ́kọ̀ọ́ gan tí báwo bá àwọn àlẹ́ ní kò síṣẹ́ máa ń ṣe àwọn ìjọba ìtọ́mọ̀ kan tí wọ́n ṣe iṣẹ́ wà bàjẹ́. ó mọ pàtàkì tí ọmọ jẹ́. Sẹ́yìn níjọba ìlú Nàìjíríà tọ́ba mọ pàtàkì ọmọ ni wọ́n provide ìṣẹ́ wọn mọ pàtàkì ọmọ owó làwọn worship ìjọba Nàìjíríà you people worship money it's not good ẹ mọ ọmọ. ìyá ti bí mi náà àbí tèmi. wọ́n á lọ bíbí túbí lọ́wọ́ yìí wọ́n àtọmọ yẹn ti pápá ìyá ẹ jẹ́ tó bá bẹ̀rù sọmọ bíbí ní ọwọ́ ẹ̀ máa wọ́n lè di apá wọ́n lè yá bíbí àwọn náà máa bí kí wọn. yẹ́ẹ̀ ọ̀tọ̀ bá bí ọmọ náà lẹ̀ kí ló fẹ́ ṣe ibo ló ti máa ríṣẹ́ àti tó jọ bí Nàìjíríà. àwọn ìta àgọ́ bí wọ́n ń sọ́gùn yìí. àkọ́tí ló fi yọ bàbá fún wọn lọ́mọ. Eba. Òkè òkú yín wọ́n lọ. àkọ́tí ló fi yọ bàbá fún wọn lọ́mọ. Ọjà náà ṣe family planning. Bàbá lọ sí ìdíkùbì sílẹ̀ sí. Mo jáde níjọ́ kan, obìnrin kan kó ọmọ mẹ́rin sí iwájú. Ní bàbá ẹ̀ jẹ́ ràn mí lọ́wọ́. Mo náà kọ́ ẹ̀kọ́. Kò níṣẹ́ náà ni kò ṣe. Ó dẹ̀ ń bẹ́ẹ̀ tó dẹ̀ ń bímọ. Tí wọ́n ti súnmọ́ òun máa ní oyún ni. Ó dá. Madness. Ela. ẹni tó ti bí o bàbá kò má yà wò. Ayé kò tọ́ sí tọ́sí ẹ̀mí lọ́jọ́ ẹ̀rọ. Ẹ̀yin ìjọba ẹ bá gbọ́ mi, ẹ lọ wá àkànṣe sọ́nà. àríyá kí
kílẹ̀ ṣe tẹ́bí kọ̀ bá wọn yìí o ọmọ tuntun làkó. àtúnṣe kékeré fún yín ẹ bá ń rò pé bóyá ẹwà ìpáwà níjọ́ kìíní tí PDP wọn náà máa rú for ṣe 50 something tèbí APC ló wá gbàjọba lọ́wọ́ wọn tọ́wọ́ máa gbàjọba lọ́wọ́ APC náà sí ẹ̀ níbi lè god mp ìjọba tó wà bẹ́ẹ̀ ó fi àjà wọn báwo lẹ ti máa láwọn 8,000 doctors kọ kúrò Nàìjíríà lọ sí ìlú onílùú ìjọba yẹn ò dá nìyẹn 8,000. Rántí tí mo bí 1980. Àsìkò tó wáyé. A ti fún ọ lówó ni. Àsìkò tó wáyé. Kálọ́wọ́ ṣááyé òye. Ẹ bá níbẹ̀ ọmọ tó ní láyé bàbá ẹ̀ ti ṣiṣẹ́ nìkan tó jí owó ni. Àbí tó bàbá ẹ̀ wà ń lo ìbò. Àbí ẹ̀ wà ń lo ìbò tó rí ẹ̀jẹ̀ pẹ̀. Wọ́n ràn wọ́n lọ́wọ́. Bọ̀ ìjọba Nàìjíríà kò sí ó fún àwọn ọmọ Nàìjíríà. Eba. Àsìkò tó wáyé, arówó fi tọ́ ọ. Ọmọ tuntun ṣe máa wò. Jàpá kọ́mọkọ́mọ lọ wáyé ìranù lọ́wọ́ tó wà Gàpá ẹbí apá ọ̀gàrí ló máa mú. Ọmọ tuntun àlejò ayé. Ọmọ tuntun ṣe máa wọlé o. Ọmọ tuntun àlejò ayé. Ẹ jẹun sára yín. Ọláyínká wọn lọ. Má. Ọmọ tuntun sábà wọlé. Ọmọ tuntun sábà Wọ́n lọ. ọmọ tuntun àlejò ayé. Ọmọ tuntun Wọ́n lọ. Wọ́n lọ. gbogbo máa wọlé. Ọmọ tuntun sábà wọlé. Ọjọ́ tí dájú àìtọ́ kan ní gbogbo àwọn ọmọ kókó ọjọ́ náà gbogbo wọn sọ pàǹsù yìí lọ́wọ́ ìjọba Nàìjíríà ni o. Èyí tí bàbá ò bá ti ṣe dáadáa tí ò ní lárí báyìí àwọn ọmọ yẹn náà máa ń kú ṣẹpẹ́ ni. Bàbá àbúrò kú ewu. Bàbá àbúrò kú ewu. Ọmọ tuntun àlejò ayé. Ọmọ tuntun sábà wọlé. Ìkókó máa wọlé. Ìkókó máa wọlé. Ọmọ tuntun àlejò ayé. Ọmọ tuntun sábà wọlé. Ẹ̀mí náà rántí 1980 tèmi náà bí ṣe ni. Mo wọ agbádá. Ìyàwó mi náà ìyá ọlọ́mọ náà wọ bá àti agbádá ń kù tèmi tẹ̀lé mi ọ̀ṣẹ́ mi wọ agbádá gbà yẹn. Sista Taiwo wọ́n lọ my sister respect ṣé mi wọ agbádá gbà yẹn. Ọkùnrin mi kó agbádá fún mi lèmi náà dàgbà bá ti mú bá àwọn àtàgbádá yẹn mọ́lẹ̀ ọ̀nà náà kọ́ bí ẹ̀dìẹ̀ tó fẹ́ mú. Ẹ pẹ̀lẹ́ àlọ́bá àkókò bàbá àjọ. Ọmọ 1980 a ò nísìn.
àdúrà ọ̀nà ìlú Nàìjíríà o ìwọ tí brain ò ṣiṣẹ́ tí brain ò bá ṣiṣẹ́ tí o fi pé àdúrà ló máa gbé ẹ dé èbúté ògo bàbá mistake ló ṣe o ẹ ti yẹ mistake burúkú òun ló ṣe because wọ́n ti ń gbàdúrà nígbà tá a ti wà kékeré. I'm 65 years old today. Ìlú dẹ̀ ń worse sí ìlú ń worse ìlú ó worse tó jẹ́ pé worse tó jẹ́ pé ó ti worse jù tó ti eyín ó worse tó jẹ́ pé kò sí nǹkan tí ẹ lè ṣe sí àfi tí a bá ní good government àfi tí a bá ní good government ní Nàìjíríà lè move forward no riot ẹ sọ fún àwọn èèyàn yín kí wọ́n máa vote riot ò ràn because Nàìjíríà ti sink correctly ẹ bá lọ hàn láwọn kan tán náà fẹ́ jẹ́ alátẹ̀ lọ support ẹ ṣe mistake. ìdálẹ́ mo wà yóò bẹ́lẹ́ kan bá pè é o ìwọ má ṣe bá o. bàbá wa ń lo ìbò ní òtútù. Mr. Taiwo Ifesanya, one love, my sister. One love. Bámi kí èmi, kò bá mi kí bàbá mi. Bámi lọ́yà mi, bámi kọ́mọ mi. Àjùmọ̀rẹ́ Olúwa sí mi délé o. Àjùmọ̀rẹ́ Olúwa sí mi délé o. Bóyá ẹ bá mi kí èmi bẹ́ẹ̀ délé o. Ẹ bá mi kí bàbí bẹ́ẹ̀ délé o. Ẹ bá mi kí bàbí bẹ́ẹ̀ délé o. Péjì àyè sọ́ba lóde o. Gakoko, Yéjì rẹ̀, bàbá èjì rẹ̀ jẹ́ sọmọnù rí òkò. Jẹ́rílé ayé báyìí, Sista Taiwo New York, jẹ́rílé ayé. Òun ni gbogbo wa sọ pé afẹ́wálé sìn. Torí àwọn tó ń ṣèjọba Nàìjíríà, wọ́n ń ṣèyàn gidi. Wọ́n mọ̀, ó ti dàrú mọ́ wọn lójú, wọn mọ̀ wọ́n ṣe lè move Nàìjíríà forward. Ẹ má yẹ ká tanra wa. Ogun ràn ẹ má bá wọn lọ́wọ́ sógun o. Ẹ má bá wọn lọ́wọ́ sógun o. Ẹ̀yin gan ẹ má jẹ́ra tẹ̀tẹ̀ tó bẹ́ẹ̀. Ṣéèlú tí wọ́n ti jagun tó ń sìn. Orin tẹ́lẹ̀ máa ń sìn káàkiri wà bẹ́ẹ̀ nìyẹn. Àjùmọ̀rẹ́ Olúwa sí mi délé o. Ọlọ́run ẹ̀ fi sinmi délé. Àlàáfíà. Bámi kí èmi, kò bá mi kí bàbá. Ṣébà. Bámi káyà mi, kò bá mi kọ́mọ mi. Àjùmọ̀rẹ́ Olúwa sí mi délé o. Àjùmọ̀rẹ́ Olúwa sí mi délé o. Bóyá Juliana wà délé láyé àtàlàáfíà. Ṣébà. Julie máa lọ kí kákòkò fún ẹ má wọrí. Màá tún lọ kí báwọ̀. péjì àyè sọ́ba lóde o. Mr. Taiwo ẹ̀rílé ayé òun ni gbogbo wa ń jà kìtà ilé ọ̀hún pé afẹ́wálé àjò dàbí ilé but kò ń ṣe ariwo la máa fi bá wọn sọ ẹ jẹ́ ká máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn ìlú ti sink already so ìlú ti bàjẹ́ already àní ìdògùn rárá ẹ má tún wá lọ jagun. Ogun ràn. One love. Black Bello. Black power. My friend. One love. One love. Black Bello. One love. Respect, my friend.
ẹni àwọn tó dá Yorùbá nation lẹ̀ they are not broker wọn ọ̀rẹ́ mi ni wọ́n àjàrí wọn bá mi jàrí pé aká òun sọ mi ìkó èké sọ òun láti ní olùkàlù àjàrí akọgun alọkà dísìkì come and join akọgun tẹ̀fẹ́ kí n join àwọn pa mo ní no tí bá rí gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ pé màá dá sí ó dẹ̀ ní òkè àjà àbúrà wa we are still friends that's my friend on board bangbelo wọn lọ tó kí là ń jà fún ìlú tí ò dá ọ̀rẹ́ ni ẹ sọ fún mi kí là ń jà fún wọn sọ pé torí pé àwọn Yorùbá nation kọ́ máa bá mi jà àjàrí àní agreement rí àwa mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀rí bó ṣe kó rí nìyẹn ẹ̀kọ́ máa ń sọ kó máa búyàn lọ́wọ́ là ń sọ yìí tí gbogbo àwọn doctors kúrò tẹ́ ẹ̀ bá vote tí wọ́n bá vote ní Nàìjíríà ò lè move forward ẹ bá tí rẹ̀ tó ń pogun ṣojú yín ẹ lé dànù Nàìjíríà táwọn bẹ̀rẹ̀ sí vote báyé sọ̀rọ̀ yìí pátì tó wà bẹ́ẹ̀ yìí ṣe bá vote wọn síbẹ̀ ni we can vote them out tó bá ti ṣe dáadáa but àwọn Nigerians ò mọ̀ pé àwọn ni wọ́n ní power you put these people there you vote for them tó bá misbehave you can vote them out kò sí ìjànú ẹ̀ kò sí èébú kò sí insult nínú ẹ̀ but Nigerian people àwọn tó wà ń lo ìbò wọ́n sọ nǹkan tó jù ń rí ìwọ tó ń gbé lóyìnbó tó ní òun jà fúnlẹ̀ Nàìjíríà ẹ sick ọ̀fẹ́ torí ẹ̀ mọ̀ nǹkan tó ń lọ bíbá yìí ń tẹ̀yìn rí kọ́ tẹ̀yìn rí yẹn nínú íńtánẹ̀tì yẹn kọ́ ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ṣẹlẹ̀ sẹ́mi gan mo kọ́ lẹ̀ rí Nàìjíríà ọ̀tọ̀ ní nǹkan tẹ̀yìn rí o gbé Nàìjíríà ó lóun jà fún Nàìjíríà and you cannot come to Nigeria and you said you are fighting for Yorùbá nation you are fighting for Nigeria come on man ẹ jẹ́ ká ìjọ fojú inú wò ẹni tó wá sí ìlú Nàìjíríà for 7 years tó lóun jà fún Yorùbá nation òun ń sọ̀rọ̀ fún Yorùbá nation ṣe bí pọ́mọ̀ kan tó ń ṣe ṣá ẹ dáhùn ẹ kọ́kọ́ béèrè pé ìgbà wo ló ti wá sí Nàìjíríà gbẹ̀yìn ó dẹ̀ ń jẹ́ ìwọ tó mọ̀ bí Nàìjíríà ṣe rí ṣé lóyìnbó ló fẹ́ jókòó sí ló fẹ́ jà fún Nàìjíríà tí everything ti kẹ́míkan tó wálé mi rò bó Nàìjíríà dání ìgbà tí mo dé mo ní what is this òun náà kọ́ la ṣe ń sọ yìí gbogbo kí gbogbo yín wọ́n lọ. Èmi ìlú àpèjọ ní sílẹ̀ wọ́n lọ.